pọ̀ ọdún o. Àmọ́ Balógun dòdò ń dá wà wò ọmọ sòrò náà pọ̀ ọdún o. Àpọ̀dún Abíọ́dún Sọ̀lá Mọ̀jídì mo ń ké sí lọ́wọ́ mọ́ dákọ̀jọ̀ kan ọjọ́ òní ní sọdún ẹ̀. Ọmọ Balógun dòdò ń dá wà wò ọmọ sòrò náà wò. Olórí Àjọkẹ́ Adéhàn dákọ̀jọ̀ kan ọjọ́ bàbá Yomide bàbá Ọlámídé. Òní ní sọdún ẹ̀ kórí ọjọ́ ọ̀sọ̀pọ̀lọpọ̀ ọdún láyọ̀ nírèlẹ̀ ọ̀sì mọ́gà. Nínú gbàgbọ́ màríwó gbèsè sọ wá mọ̀ sẹ̀sọ́ owó wá mọ̀ sẹ̀sọ́ ọlá wá sẹ̀sọ́ iyì owó. Olódùmarè òní jẹ́ ọ̀tá onírágbó onírìn ní bèbí ẹ̀wọ̀n láti Olódùmarè ọba. Ọmọ ọbẹ̀ ni ọbẹ̀ ní bẹ̀sù àtẹlẹsẹ̀ ní tẹ̀nà. Ọmọ sòrò náà òde táyé lọ tí wọ́n kídé Olódùmarè oníjọba wọn lọ. Ọdọọdún ní sápórú ọdọọdún làárọ̀ mọ́bì lórí àtẹ ọmọ sòrò bìtì ọdọọdún làwọn mọ̀ rí ọ. Ànírìn ní bèbí ẹ̀wọ̀n láti Olódùmarè ọba ọjọ́ tẹ́bi bá palẹ̀ mọ́ pọ̀ nígbà wọn sílé. Bàbá Yomide ọjọ́ tẹ́bi bá ń pọ̀ náà nírìn lọ́nà. Ọ̀níwà kìsà kẹ́yìn aṣọ ojú rẹ̀ ò ní fọ́ etí rẹ̀ ò ní di Ìjẹ̀bú níṣẹ́lẹ̀ àwọn bàbá rẹ̀ gangan. Ọmọ èrè ni wà ó ọmọ alágẹmọ mẹ́rìndínlógún bí wọ́n ti korí kí àwọn bàbá rẹ̀. Àyè ló gbàjẹ̀bú lòun ní ẹ̀ ní wíní àyè ló gbàjẹ̀bú lòun ní ẹ̀ ní wíní. Àyè ló gbà yín lẹ́fẹ́ ní yín tó kù sọ́dún àgẹ̀mọ yín lọ́mọ alágẹmọ àbíjó wíní. Ọmọ alágẹmọ mẹ́rìndínlógún bí wọ́n ti korí kí àwọn bàbá rẹ̀ gangan. Ọmọ ẹlẹ́dìyẹ òkòkò mọ̀ká eléyìí tí yẹ̀yà àwọ̀ kẹ̀ǹgbẹ̀kẹ̀ǹgbẹ̀ bí wọ́n ti korí kí àwọn bàbá rẹ̀. Ọmọ adìyẹ gorókùn ó kò lélẹ̀ ara òrókùn ara ọ̀rá adìyẹ. Ọmọ mọ̀rẹ́yẹ mọ́ ọmọ òrókò mọ̀rókò tán ẹyẹ sì ti fò lọ. Àmọ́ mo ní súlẹ̀ wọn lọ́bẹ̀ ọ̀bẹ tí bẹ́lẹ̀ wọn ò pọ́nlé bàbá yìí. Àmọ́ onígbò má ta àmọ́ onígbò má wọ̀ wò bí wọ́n ti porí kí àwọn bàbá tẹ̀yìn gangan. Àjòjì tó bá wọ gbòòrò yóò dẹni ẹbọra ńlẹ̀ èyí ọmọ eré níwà ọmọ òun ṣe ni ọ̀yọ̀yọ̀ ń yọ̀. Ọ̀yọ̀yọ̀ máyọ̀ mọ́hún tí ń ṣe ni ọ̀lẹ́ pa ni ọmọ dúdú lé wọn ọmọ bẹ́ẹ̀ ṣe níjọ́sí. Pupa tó mọ bẹ́ẹ̀ ṣe òkùnkùn sílé bí wọ́n ti porí kí àwọn bàbá rẹ̀ gangan. Àmọ́ Balógun o Abíọ́dún o Ìsọ̀lá o Mọ̀jídì wo ọ̀pọ̀ ọdún ọkùyèdún ọ̀pọ̀ àjọ̀dún oríkà ọdún. Àṣeyí sàmọ́dún ọdún ayọ̀ lọ sí ìmọ̀sí ọ̀ní bá wọn sọdún banújẹ́. Òde táyé lọ tí wọ́n kíde Olódùmarè oníjọ́ bá wọn lọ nírìn ní bèbí ẹ̀wọ̀n. Aya rẹ̀ ló pé wá kí Àjọkẹ́ Adé lónìkan sàmọ́dún. Ó pò ní kúpọ̀ òjijì lágbára Ọlọ́run ọba ṣe sàmọ́dún ọdún ayọ̀ lọ sí ìmọ̀ọ́sẹ̀. Ó ní òun tẹ́gbẹ́ ẹ fi rọrùn sí Olódùmarè oníjọ́ bá wọn fi nira ṣe òkè lọ́mọ wàwọ̀ nírẹ̀lẹ̀. Ó ní kí báwọn kì í fẹ́ òun ẹni bí ọkọ òun pópó ọdún pópó àjọ̀dún oríkà ọdún. Happy birthday to you ọmọ Balógun o. Ọmọ sòrò náà wọ́n sòrò bìtì lórúkọ bàbá rẹ̀ gangan àṣẹ ìsàmọ́dún ọdún ayọ̀ lọ sí ìmọ̀ọ́sẹ̀. Bàbá níta ní ìkọrin ewì sí ọ létí jẹ́ kó yẹ wọ́n wí pé ọ̀pẹ́lẹ́gẹ̀ akéwì ìdòmò òye ni wípá kéwì ọ̀là ló kí ọmọ òṣè pààrọ̀.